Hello, ẹyin èyàn wa. Ẹyin ọmọ Yorùbá àtàtà. Ṣàlàáfíà alaba yín. Ọdẹ ọdún bí. Ẹ káàbọ̀ sórí ètò kan pàtàkì tẹ nífẹ̀ẹ́ sí láti máa wò ní gbogbo ìgbà. Ètò wo ni mo ń sọ? Ètò ẹlẹ́yin Jùánú. Ẹlẹ́yin Jùánú ni ètò kan pàtàkì tí Chestrut International gbé kalẹ̀ láti máa fọn rere kóló àánú. Èyí tó ń ṣàlàyé fún wa bó ti ṣe pàtàkì tó láti máa ṣàánú fúnra wa láwùjọ wa. Túnde Ọládiméjì lorúkọ mi. Ní báyìí lórí ètò ẹlẹ́yin Jùánú, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Sẹ́nítọ̀ Ìyọlá Omiṣọ́rẹ́. Àánú gangan ó jẹ́ kan tí Elédùmarè fi sílẹ̀ nínú Bíbélì pé kí n máa ṣe àánú. Ó lè jẹ́ àwọn nǹkan tó jẹ́ kan tó máa ń fi yàn gàn pé lágbájá ẹlẹ́yin Jùánú ni. Òkúta àwọn èèyàn fẹ́ ni pé àánú ni ká lè máa kó àwọn èèyàn mọ́ra. Torí pé ilé ayé yìí ìka òdògba ọlọ́run báyé dẹ̀ ṣe rí nìyẹn. Ọ àánú lọ́nà tó pọ̀ sí ni pé káràn ẹgbẹ́ kù díẹ̀ ká tó lọ́wọ́. Ẹni tó tún gan a lè ṣàánú fún. Oríṣi àánú ló wà. Gbogbo àánú kò sọ̀rọ̀ owó nìkan. Ìfẹ́ ni kéje rẹ àánú ni. Máa fẹ́ ni kéje rẹ àánú ni. Ìwà dáadáa láàrin àwùjọ gangan àánú náà nìyẹn. Tọ́rọ́ kọ́bọ̀ àánú náà ni. Ẹni tí ò lè rìn gan afọ́jú ni o, arọ ni o, ó lè ṣàánú tó bá jókòó sí gan náà. Nítorí ìdí èyí àánú yẹn kò ṣe pẹ́ tó bá jẹ tẹ́kù nìkan bó ṣe kò kéré mọ́. A rí pé nínú Bíbélì wọ́n ní pé Ọlọ́run ní pé ẹni tó dáwó kéré jù nínú Bíbélì lọ ni Jésù ní pé wọlé ọ̀rọ̀ ìgbàlà. Torí pé nínú owó tó nínú kọ́rọ́mọ̀ ọ̀jù méjì tó wà lọ́wọ́ ẹ̀ ló fi dá díẹ̀. Ẹni tó ní 1 billion tó dá 1 million naira a lè fi wú ẹni tó ní 100 naira tó dá 50 naira ní owó yẹn. Ẹni tó ìyẹn ṣàánú ju ẹni tó ní 1 billion lọ. Torí ìdí èyí kọ àánú ṣọ́rọ̀ owó nìkan. Inú ló tún máa ń wá bọ́ọ̀lù tó káyé rí nìyẹn. Ó lè wá múnú dùn ó máa jẹ́ káyé pòrò sí ni. Ìjọba ń gbìyànjú látàrí àwọn ìgbìyànjú wọn. Wọ́n ń ró àwọn aráàlú lágbára. Wọ́n ń dá iṣẹ́ àwọn iṣẹ́ kéékèèké sílẹ̀. Wọ́n ń ṣètò owó kéékèèké láti dá àwọn oko kéékèèké sílẹ̀. Mo dẹ̀ ní èròngbà pé táwọn aráàlú náà bá ń ṣe dáadáa láti pàṣẹ àwọn ìrànlọ́wọ́ yìí oríjọba náà a máa wú wọn a máa lè máa tẹ̀síwájú sí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá dàbí ẹni pé oore kan tá à ń retí kò tètè wá ìyẹn ò sọ pé bóyá ká gba ọ̀nà ìbúrú. Ẹ jẹ́ ká máa bá ìtòbọ̀ pẹ̀lú Sẹ́nítọ̀ Ìyọlá Omiṣọ́rẹ́. Ṣé ìwé ìgbà náà bí mi ilé ńlá bí mi sí ìdílé Omiṣọ́rẹ́ ilé ńlá púpọ̀ ni. Àánú bẹ̀ láti ìkejì sí ìkejì ọ̀rẹ́ sí ọ̀rẹ́ ẹbí sára. Nígbà tí mo wà ní skul gan àwọn tó ń gbọ́dọ̀ mi lásán tójú ọmọ class mi mo tó 10 àwọn òbí wọn dá àwọn tì mí ní. Mi kọ́ mo bá wọn àwọn òbí mi lọ́pọ̀ ṣùgbọ́n ipa tí mi lọ́ fi délé wa à ń bẹ̀rẹ̀ àánú ti bẹ̀rẹ̀. Mo ti mọ̀ pé báyà kí n kọ́ wọn níwèé ká máa fi owó yíra wá ẹ tí ò ráyè ilé wọn wá bá wa lọ sí skul àwa gbé wọn dání láàárọ̀ ṣùgbọ́n pé àánú ti lọ dẹ́dẹ́ nìyẹn nítorí ìdí àwọn yẹn sì wọ́n tún di family wọn ṣe. Nígbà wọn á dàgbà sínú àsìkò bẹ́yẹn wọ́n á rí i pé àánú jẹ́ nǹkan tó máa ń mú ọjọ́ iwájú yẹn dáa. Ọlọ́run máa ń fún yàn ní reward fún àánú ṣíṣe. Wà á máa rí i pé lọ́dọọdún máa lọ sí hospital káàkiri ní 1st of January màá láwọn patients àwọn tí ìrò wọn san àwọn tó sanwó bàbá wọn ṣeré màá wà pẹ̀lú wọn. Àwọn tí ò ní ìyá àwọn old people kò máa lọ káàkiri bẹ́yẹn pé ìlà fẹ́ kà. Ẹnì pé nínú ètò christian gan o lè kàánú tó ṣe gan torí pé reward yẹn wà lọ́rùn gẹ́gẹ́ bí bible sọ fún wa. Kò sí inú ẹ̀ kò sí ó máa ń wà pé kò dákẹ́ yàn fi nǹkan mẹ́yìn gan torí pé ọlọ́run bí ó lè ní pé ọlọ́run tó ṣe nǹkan fún kọ̀rọ̀ adẹ́ láàrin gbangba.
so anu ti mi o mo le aye mejo pe ka ma sanu lo o be na bi mi si mi ti wa ni primary school to wa se college school ton yin wa n gbodo mi se ko mi mo kan mi niyan mo se dagba ti si dejo ni niyan ko lo anu o je kan to wa lasiko ti aye le itolera o si ko se ko fe awon eyan ku ti o ne ti o iku ti o ba npo so ko anu wa lasiko pe iya to wa laarin ijoba ati ara ilu kan ara fi ogbon wa rin yen ati pe won mu ile mi le ati pe ngba mi won a to je pe emi ni iwo ni amara wa ko lo anu a mo pe lagbeja ni yaba oni ni sulere o fe en ti oni ni lesa oni la kure o fe en ti ni kano a wa ku apo so anu ye wa ka ke so ko lo anu pe o mo anu ye ko ka kiri o wa won ka ke bi so wa wa ran lowo o je ko denu fe to fe sanu ko si pe eniyan ko se ko ada oju ada ro pe ta se sanu fun bayi iru po ayo yasi so ko je bi excuse pe ka ba se kankan ara so bo ti ko kere won bo se 3000 bo se 1000 odan naira bo se so lasan afun ko lo anu ko lo anu lo lo je ko lo si ajo je odun be ni kun ni emi iyola omo mi sore ma se anu eje ka ma ran ti bi pe a le fi 5000 3000 tabi 1000 naira sinu kolu anu chestrad papa julo lososu be se ni a le fi eto ba ju be lo ni lopo aimoye na sinu kolu anu chestrad e le darapo mo kolu anu lori Facebook Instagram ati Twitter pages wa be se ni e le subscribe si YouTube channel wa ki wa se yen nikan o e tun le download form to ni se pelu fifi owo sinu kolo anu chestrad iyen latori website wa e je ka ma ran ti wi pe ko si yekiye kan to kere ju lati fi sinu kolo anu paapa ju lo lososu se bi gugu ala bo wi pe owo wa na ni idagbasoke awujo wa wa gugu e fanfani ara wa na ajo je odu be nikan o ni emi tunde oladimeji emi a se itore anu ire o